gbólúwàgà. Ìgbàdúpẹ́ máa forí balẹ̀ máa yìn bàbá. Ògo ẹ̀yin bàbá o. Ìgbàdúpẹ́ máa forí balẹ̀ máa yìn bàbá. Ìgbàdúpẹ́ máa forí balẹ̀ máa yìn bàbá. Who has the final say? Ìwọ la ó máa bọ̀, ìwọ tó fẹ́ wà la ó máa sì títí. Mímọ́ lógo ọ̀la rẹ̀, àbọ̀pẹ̀ fọlọ́run. Lọ́kàn àti lóhùn wa, ẹni lóhùn yanu. Ó ẹni tààrà lè bọ̀, bàtà wà lọ́mọ wọ̀. Òun ló tọ́jú wa, ó sì tẹ́jú ìfẹ́. Ṣé tọ́jú wa sí òde ènìyàn kò lè gbà ẹni bàbá. Tirẹ̀ mi ò, tirẹ̀ mi ò, tirẹ̀ ní Jésù. Òde ènìyàn kò lè gbà tirẹ̀ ní bàbá. Àfi àyòpin fún Ọlọ́run bàbá. Oore ayé wa àti ìrètí ọ̀run, ọmọ rẹ̀ àyànfẹ́ láti kú fún ẹ̀ṣẹ̀ ayé, láti kú fún ẹ̀ṣẹ̀ ayé. Òde ènìyàn kò lè gbà tirẹ̀ ní bàbá. Ìyá tirẹ̀ ní o, tirẹ̀ ní o, tirẹ̀ ní Jésù. Òde ènìyàn kò lè gbà tirẹ̀ ní bàbá. Ó fẹ́ mi, ó fẹ́ mi yéye, ó fẹ́ tí mo ti mọ̀ kó fẹ́ mi. Ó fẹ́ mi, ó fẹ́ mi, ó fẹ́ mi, ó fẹ́ mi yéye, ó fẹ́ tí mo ti mọ̀ kó fẹ́ mi. Ìgbàgbélé fún Jésù fàràdà ìyà, ìyà tó tọ́ sí mi ó jẹ́. Ó dàbí ẹ̀gún èmi lé àdé ìgbè. Hallelujah, ó ṣe olùkọ́. Ó fẹ́ mi, ó fẹ́ mi, ó fẹ́ mi, ó fẹ́ mi yéye, ó fẹ́ tí mo ti mọ̀ kó fẹ́ mi. Olúwa ẹni ọmọ rẹ̀ ṣègbè, ẹni tó fi mọ́ Olúwa. Ìbànújẹ́ àtàrò ẹ̀yọ̀, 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 ẹ̀yọ̀ ni Olúwa. Ẹ̀yọ̀, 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 ẹ̀yọ̀ ni Olúwa. Jehovah, you are the most high. Jehovah, you are the most high. Ìgbà tó bá tẹ́ wa lọ́rùn, you are the most high. Bí o ti tẹ́ wa lọ́rùn, you are the most high. Ìgbà tá bá rí Jẹ́rímù, you are the most high. Bí a sì rí Jẹ́rímù, you are the most high. Ìgbà tó bá ká wa lára, you are the most high. Bí o ti ká wa lára mọ́, you are the most high. Ìgbà sá máa jẹ́ Ọlọ́run lọ. You are the most high. Jehovah, you are the most high God. Jehovah, you are the most high. Jehovah, you are the most high God. Praise the Lord. Hallelujah. Praise the living Jesus. Hallelujah. A yìn Ọlọ́run sí nígbà tá a kọrin nínú ìwé orin hymn 17. Ó dá mi lójú, mo ní Jésù, ìtọ́wò adùn ọ̀run lèyí jẹ́. Mo dé àjogún ìgbàlà ńlá, ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí, àtún mi bí. Ó dá mi lójú, mo ní Jésù, ìtọ́wò adùn ọ̀run lèyí jẹ́. Mo dé àjogún ìgbàlà ńlá,
ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí àtún mi bí. Mo sọ ìtàn náà, mo kọrin náà, mo yìn Olùgbàlà mi títí. Mo sọ ìtàn náà, mo kọrin náà, mo yìn Olùgbàlà mi títí. Mo tẹríba fún tayọ̀tayọ̀, mo lè ríran gbogbo bíbọ̀ rẹ̀. Áńgẹ́lì mú kí ìdídùn wá, ìfẹ́ rẹ̀ sí mi. Mo sọ ìtàn náà, mo kọrin náà, mo yìn Olùgbàlà mi títí. Mo sọ ìtàn náà, mo kọrin náà, mo yìn Olùgbàlà mi títí. Mo tẹríba fún, mo sinmi lé, mo di ti Jésù, mo dẹni ìbùkún. Mo máa ṣọ́ra, mo sì gbàdúrà kí oore rẹ̀ máa fi mí sílẹ̀. Mo sọ ìtàn náà, mo kọrin náà, mo di ti Olùgbàlà mi títí. Mo sọ ìtàn náà, mo kọrin náà, mo yìn Olùgbàlà mi títí. Mo sọ ìtàn náà, mo kọrin náà, mo yìn Olùgbàlà mi títí. Mo sọ ìtàn náà, mo kọrin náà, mo yìn Olùgbàlà mi títí. Àmín. Àmín. Ará àti olùfẹ́, it is good to praise the Lord. When you praise the Lord and you feel happy within yourself, you will know that you have the joy of the Lord from the bottomless of your heart. Don't praise the Lord as if you are being forced to praise the Lord, but praise the Lord from your inner heart. That is when you can feel the joy of the Lord inside you. Mo gbàdúrà lórúkọ Jésù, gbogbo ìwọ tó ń gbọ́ mi ní àṣálẹ́ yìí, oore ọ̀fẹ́ àti agbára láti máa yin Olúwa k'Olúwa kó fi fún ọ. Amen. Àwọn ohun rere wọn nì tó ń mú kí ọkàn ènìyàn ó yin Olúwa, Olúwa kó bá mi yọ̀ǹda ẹ̀ fún ẹ. Amen. Nínú àwọn nǹkan tí èèyàn lè fi yin Ọlọ́run láti inú ọkàn wá, ó ní ìtẹ́lọ́rùn. Tí èèyàn bá ní ìtẹ́lọ́rùn nínú ohun tó bá ṣẹlẹ̀ tàbí tó bá dé bá, tàbí tí ò rora ẹ̀ ju bó ti yẹ ní rírò lọ, á lè yin Ọlọ́run nínú ìṣòro, á lè yin Ọlọ́run nínú ìpọ́njú, á lè yin Ọlọ́run ní ipòkípò tó bá bára ẹ̀. Praise the Lord. Hallelujah. Praise the Lord. Hallelujah. Ẹ jẹ́ ká lọ wo àwọn bàbá nínú ìgbàgbọ́. Kí ni mo sọ wípé ó jẹ́ ọ̀rọ̀ ìyànjú mi ní àṣálẹ́? Ó ní ìtẹ́lọ́rùn. Ẹ jẹ́ ká wo Paul àti Sílà nínú túbú, nínú ìwé Ìṣe àwọn Àpọ́stélì orí 16, Acts of Apostles chapter 16. Let's take the reading from verse 25. Acts of Apostles chapter 16 from verse 25. Ṣùgbọ́n láàrin ọ̀gànjọ́, Paul òun Sílà ń gbàdúrà.
wọ́n sì ń kọrin ìyìn sí Ọlọ́run, àwọn ará túbú sì ń tẹ́tí sí wọn. Verse 26, lójijì ìṣẹ̀lẹ̀ ńlá sì ṣẹ̀ tó bẹ́ẹ̀ tí ìpìlẹ̀ ilé túbú mì tìtì. Lọ́gán gbogbo ilẹ̀kùn sì ṣí, èdè gbogbo wọn sì tú sílẹ̀. You see, the power of praises. When you are praising the Lord in whatever circumstances you find yourself, tó ń yin Ọlọ́run láti odò inú ẹ wá, tí ìṣe àfipámúni ṣe, ó di dandan kí ìṣẹ̀lẹ̀ ńlá kó ṣẹlẹ̀, ìyanu gbọ́dọ̀ ṣẹlẹ̀, èdè gbọ́dọ̀ já. Ó ṣeéṣe kéèyàn ti jẹ́ ẹni tí a ti ń mú sìn lójú oorun, ó ṣeéṣe kó jẹ́ pé àwọn ogun máa ń borí rẹ ni nígbà tí wọ́n bá sùn. Ṣùgbọ́n tó o bá ti ní oore ọ̀fẹ́ láti máa gbàdúrà tàbí kó o yin Ọlọ́run nínú àdúrà, ìyẹn ni pé àdúrà náà ló máa ń múyàn, nínú àdúrà lèyàn ti máa ń wọnú ìyìn lọ, nínú ìyìn láti máa ń wọnú àdúrà lọ. Téèyàn bá ti lè ní oore ọ̀fẹ́ láti máa gbàdúrà kó sì máa yin Ọlọ́run, pàápàá jùlọ kó o tó lọ fi ìhà lélẹ̀, kó o tó lọ fi orí lélẹ̀, kó o tó lọ sùn ní ibùsùn rẹ, dùn láti rí i pé o gbàdúrà sí Ọlọ́run, ó dẹ̀ yìn nínú ọpẹ́ dídá. Olórin yẹn sọ wípé nínú ọpẹ́ dídá ìyanu á máa ṣe, nínú ìyìn o bàbá mi ń gbògo, nínú àyèkáyè tó wù kí a lè wà láyé, bẹ̀mí bá sì wà ó dájú ìrètí ń bẹ. La ẹnu rẹ kí o yìn Olúwa, la ẹnu rẹ kí o yìn Olúwa, la ẹnu rẹ kí o yìn Olúwa, yìn Olúwa, Olúwa dára. You will see that the Lord is good. Ohun tó bá ti wù kó jẹ́ ìṣòro, Ọlọ́run máa ń fi ìyìn yanjú ẹ̀ ni. Tó o bá yin Ọlọ́run dáadáa nínú orin kíkọ, nínú ọ̀rọ̀, nínú àdúrà, kó o tó lọ sùn, kò ṣeé ṣe fún ogun kó tún borí ẹ mọ́. Ọlọ́run máa yan àwọn áńgẹ́lì ìṣọ́ aláàbò tó péye tiẹ̀ láti rí wípé ó mú ẹ borí ogun yẹn. Ogun ò ní borí ẹ. Sọ pé ogun ò ní borí mi. Ogun ò ní borí mi. Sọ pé ogun ò ní borí mi. Ogun ò ní borí mi. Fi ara ẹ fún Ọlọ́run ní ẹbọ ààyè mímọ́ nínú ìyìn. Máa yìn, máa yìn ní ìtẹ́lọ́rùn nínú gbogbo ohun tó ṣe fún ẹ. Fi ọpẹ́ fún un. Wo Jóòbù, Jóòbù sọ pé èèyàn lè gba oore ọjọ́ gbogbo kó má lè gba ibi ọjọ́ kan. Ọkàn kò ṣetán láti gan Ọlọ́run nínú situation tó bá rẹ̀, wo bí Ọlọ́run ṣe dá ìkólọ ẹ̀ padà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Mo bẹ̀ ẹ́ nítorí náà, ará àti olùfẹ́, fi ara rẹ fún Ọlọ́run ní ẹbọ ààyè mímọ́, ní ìtẹ́lọ́rùn nínú ohun tó ṣe fún ẹ, kí o lè máa yìn láti inú ọkàn ẹ wá. Tó bá ti yìn láti inú ọkàn ẹ, ogun á máa ṣẹ́, ọ̀nà á máa là, wá máa rí àlùyọ. Ohun gbogbo tó bá ń ṣe á máa ṣe déédéé. Nígbà tó bá fi máa dijọ́ kejì, ara ti ẹ̀gan náà yá gágá, nítorí pé Ọlọ́run á ti tù ẹ́ nínú. Praise the Lord. Hallelujah. Paul Apostoli, wọ́n yin Olúwa, wọ́n gbàdúrà, ẹ wò nínú túbú, ó ní tẹ́lọ́rùn náà Ọlọ́run pé this is not my permanent place, this is not my permanent home. Wọ́n dẹ̀ yin Ọlọ́run, àwọn ará túbú tún tẹ́tí sí wọn, ó tún win so many souls, ó win ọkàn àwọn ènìyàn àìmọye, wọ́n ń tẹ́tí sí wọn, ọkàn tiwọn náà gbọgbẹ́, ọkàn tiwọn náà fà sí, ọkàn tiwọn náà rọ̀ mọ́ gbogbo tó ń sọ bó ṣe yin Ọlọ́run. Wọ́n yin Ọlọ́run, àwọn tá a dè lọ́wọ́ tá a dè lẹ́sẹ̀, wọ́n yin Ọlọ́run. Gẹ́gẹ́ bí orin kan ní, alápá kan ń dúpẹ́, ẹlẹ́sẹ̀ kan ń dúpẹ́, èmi tí mo wà láìlẹ́gàn mo wá dúpẹ́ o bàbá. Alápá kan ń dúpẹ́, ẹlẹ́sẹ̀ kan ń dúpẹ́, èmi tí mo wà láìlẹ́gàn mo wá dúpẹ́ o bàbá. Àwa tá ò ní tí à ní àbùkù, tá à ní àléébù kankan, kí ló dé tá à ní lè dúpẹ́ fún? Nínú níní ìtẹ́lọ́rùn, nínú ipò téèyàn bá bá rẹ̀ ló lè mú kí alápá kan máa dúpẹ́, kẹ́lẹ́sẹ̀ kan máa dúpẹ́,
kẹ́ni tó wà nínú túbú máa dúpẹ́. Ìwọ tó wá jẹ́ òmìnira, ó wà nínú ilé ẹ, àwọn ọmọ yí ẹ ká, ọmọ yí tábìlì rẹ ká, o ò lè yin Ọlọ́run, ó kù díẹ̀ káàtó. Ó láti máa yin Ọlọ́run. Tó bá ti yin Ọlọ́run nínú ìtẹ́lọ́rùn tí ipò tó bá rẹ tàbí ohun tó ṣẹlẹ̀ sí ẹ yẹn, wàá rí wípé God will allow things to happen and the power will change hand. Agbára máa yí ọwọ́ padà, ìyanu máa ṣẹlẹ̀, ó máa kó ní ipò yẹn. Mo sọ fún ẹ ará olùfẹ́ pé ipò tí ò tẹ́ lọ́rùn tó wà yẹn, bó bá ti yin Ọlọ́run, Ọlọ́run máa change ẹ̀, á yí ipò padà, á yí ipò yẹn padà, á sì sọ di rere fún ọ. Oore ọ̀fẹ́ láti máa yìn kí Olúwa kó fi fún ẹnì kọ̀ọ̀kan wa. Oore ọ̀fẹ́ láti ní ìtẹ́lọ́rùn nínú ohun tí ó ṣe fún wa tàbí nínú ipò tí a bára wa, kí Olúwa kó fi fún ẹnì kọ̀ọ̀kan wa. Bí a ti ń lọ sùn ní àṣálẹ́ yìí, mo gbàdúrà fún ìwọ tó ń wò mí yẹn, mo gbàdúrà fún ìwọ ọkàn tó ń gbọ́ mi yẹn wípé ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì, gbogbo ìdè ayé ẹ kó máa já. Gbogbo ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ òkùnkùn lórí ayé ẹ lórúkọ Jésù yá kó máa tú dànù, kó máa já dànù, kó máa já dànù. Ọlọ́run tó ní ìṣẹ̀lẹ̀ kó gba ìṣẹ̀lẹ̀ láàyè pé bó ti darapọ̀ mọ́ wa nínú ìyìn tí àṣálẹ́ yìí, mo gbàdúrà lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì, gbogbo ojú oorun, ojú àlá lórí ayé ẹ lórúkọ Jésù yá kó máa di asán. Ìwọ tó ń gbọ́ mi tí ọkọ ọ̀run dà láàmú, tó yẹ kó tó bá ti dijú pẹ́rẹ́ báyìí ni wọ́n ti ń wá yọ ẹlẹ́nu ní orúkọ Jésù. Iṣẹ́ ìránṣẹ́ wọn, ìrìn àjò wọn lórí ayé ẹ lórúkọ Jésù òpin dé bá wọn. Gbàdúrà gbogbo ìwọ tó ń lálàrí wèrè ní orúkọ Jésù lójú oorun, lójú àlá tí wọ́n máa lé ẹ̀mí afẹ́ bọ́ lórúkọ Jésù. Gbogbo ogun amúnisìn bẹ́ẹ̀, gbogbo ìran amúnisìn bẹ́ẹ̀, gbogbo àlá amúnisìn bẹ́ẹ̀ lórí ayé ẹ lórúkọ Jésù ó yá kó máa di asán dànù, ó yá kó di asán dànù. Bó ti yin Ọlọ́run lórúkọ Jésù, ogun kó máa ṣẹ fún ẹ, ọ̀nà kó máa là, ìyanu kó ṣẹlẹ̀. Ògo ni fún orúkọ Olúwa. Láti ìsinsìnyí lọ, àlá rere ni kó máa lá, àlá ayọ̀ ni kó máa lá, àlá ìṣẹ́gun ni kó máa lá. Kó máa yin Ọlọ́run lórúkọ. Àdúpẹ́ torí pé o ti gbọ́, Olúwa ṣé torí pé o ti gbọ́, Olúwa ṣé torí pé o ti ṣe. Ọpẹ́ wa, ìyìn wa, ọpẹ́ àtúnú jẹ́ kó ṣe ìtẹ́wọ́gbà ní orúkọ Jésù Kristi Olúwa àti olùgbàlà wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ará àti olùfẹ́, are you the first timer of watching this program? Please try to be a subscriber to this channel and continue to join us whenever we are online. God bless you, and try to share this program, please. Let it go and reach to everyone so that at least we can know the benefits of praising the Lord before we sleep. The title of this program is Praise the Almighty God Before We Sleep and See the Wonderful Work of God. God bless you as you do. Amen. In Jesus' name. Amen. Until next time when we shall be coming up on this program, remain blessed. Now, let's share the grace together. May the grace of our Lord Jesus Christ, the love of God, and sweet fellowship of Holy Spirit be with us now and forevermore. Amen. Surely, goodness and mercy shall follow us all the days of our life, and we shall dwell in the house of the Lord forever and ever. Amen. I am very grateful. I am very grateful. Oya mélòó ni wọ́n kà nínú oore rẹ bàbá mi? Ìwọ ni Olúwa, Ọlọ́run lẹ́bà ìtòṣe o. Ìwọ ni Olúwa, Jèhófà, ìwọ ni Olúwa, ọba wa. Ìwọ ni Olúwa, o Jèhófà, ìwọ ni Olúwa.